Hausatu Ismail onísìwò Hausatu Ismail onísìwò. Mo máa bèrè àwọn question kan lọ́wọ́ yín nípa tí mo máa fi bèrè àwọn question kan máa bèrè àwọn ìbéèrè náà ni pé Alia fi màlẹ́lẹ̀ dájú kù. So a fẹ́ determine báwo lọ́wọ́ èèyàn ṣe máa báwo ni èèyàn ṣe máa ṣe tó bá wà ní position nǹkan báyìí àbí tí ó bá jẹ́ òun nìkan yẹn ṣẹlẹ̀ sí báwo ló ṣe máa ṣe. So màlẹ̀ mo fẹ́ bèèrè lọ́wọ́ yín tí ẹ bá wà tẹ́ ní ìyàwó ọmọ ó wá ń gbé lọ́dọ̀ yín tó bá ṣẹ̀yìn báwo lẹ ṣe máa bínú sí. Mi lè bínú púpọ̀ máa kàn bá rí máa bá ìyàwó ọmọ mi wí tó bá ṣe nǹkan tí ò dà fún máa pè sákèésì máa dẹ̀ bá rí. Tí ó bá ṣe ní ẹ̀ṣẹ̀ bíi pé ó gbé ọmọ lẹ́wọ̀n tó àlẹ́à ó gbé sílẹ̀ ó wá jáde lọ kò sọ́bi tó lọ fún yín. Don't say ọmọ tó ó gbé ọlẹ́ àti ìjọ àti ìnáwó yìí civil people are no each other. Ọmọ tó ní tó ìlú àlẹ́à ní tó ti dàgbà tó ní tó tí ó ti ń rìn ó ti lè sọ̀rọ̀ ó ti lè lọ school bọ̀ ó wá gbélẹ̀ fún yín kò sọ́bi tó lọ fún yín ó kọ̀ jáde. Tó bá máa dé báwo lẹ ṣe máa bínú sí báwo lẹ máa react sí báwo lẹ ṣe máa ṣe sí tó máa fi mọ̀ pé ń bínú. Máa bínú sí máa kẹ̀yìn sí. Ẹ máa kẹ̀yìn sí. Máa bínú sí. Ọwọ́ ọ̀rọ̀ owó lẹ máa sọ fún. Máa sọ̀rọ̀ ìbànújẹ́ fún ni torí èmi náà bí irú ẹ̀ lọ́mọ. Ṣé lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Máa bá wí ni máa ní ìwà tó hù yóò dáa ìyóò kí n ṣe ayé bẹ́ẹ̀ bí tó bá ń lọ wàá dágbére wàá gbọ́ mọ́lẹ̀ ó sá ọ lọ òde lásìkò tó yẹ kó dé máa bá wí máa sọ̀rọ̀ burúkú fún orí òpè tó bá dẹ̀ fún mi lésì tó fún mi lésì máa dẹ̀ fi ilẹ̀ máa wò níhàn tí bá ti bá wí tí ò gbọ́ fọ́kọ ẹ̀ bá dẹ̀ dé máa pe ọkọ ẹ̀ máa ṣàlàyé fún kọ́ bá báyìí báyìí níyàwó ẹ̀ hù. Ká sọ pé ọkọ ò sí bí ọkọ ò gbé bíbà ọkọ ẹ̀ bóyá ọkọ máa wálé bóyá ẹ̀kan lọ́dún àbí bóyá ẹ̀kan láàrin ọdún méjì. Ẹ máa bá wí tó bá lè bẹ̀bẹ̀ mi ò ti tán nìyẹn máa bá wí adé pè sákèsì yàn kí n rí irú ẹ̀ bẹ́ẹ̀ torí èmi náà bí irú ẹ̀ lọ́mọ àwọn tèmi náà wà bí ipò àwọn èèyàn ló ń bá mi tọ́jú wọn lọ́hùn. Ok Male, ọkọ yín báwo lẹ ṣe máa ṣe sọkọ yín ní tẹ máa fi ń show respect sọkọ yín ní bóyá nípa bẹ ṣe ń bá sọ̀rọ̀ ni o àbí nípa bẹ ṣe máa ń gbóúnjẹ fún wọn bẹ ṣe máa ń kí wọn báwo lẹ ṣe máa ń ṣe. Tó bá ti jí làárọ̀ máa kí ẹ káàárọ̀ sà. Ṣé máa kúnlẹ̀ ní àbí ọ máa tẹ̀ ní mi lè kúnlẹ̀ torí Ọlọ́run là á kúnlẹ̀ fún. Ṣùgbọ́n tí o bá hùwà tí ò dáa fún ọkùnrin wàá kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì wàá fi bẹ̀. Tó bá jẹ́ wà tó hù kò dáa wàá bẹ̀. Tí ọ̀nà dẹ̀ ti mọ̀ nínú ẹ̀jẹ̀ rẹ pé ìwà tí ń dẹ̀ hù fọkùnrin yìí wàá bínú sí mi o wàá bẹ̀ lọ́rọ̀ wọ̀ pẹ̀lú ẹ̀ parí ẹ̀ síbẹ̀ wàá bẹ̀ àdúgbò ẹ̀ pẹ̀lú tẹ́lifà. Àlọ́ kábọ̀ ọ̀bọ̀ mọ̀ mi máa fún ẹ lẹ́sìn. Ọmọ mi yìí ti ju gbogbo àwọn sista ẹ̀ tó wà ń bí lọ́wọ́. Ẹ Male, ẹ jọ ṣé ẹ lè sọ ìtàn àbí àrọ́bá kan tẹ́ ti gbọ́ orí bóyá ó sọ fún yín ni o àbí tẹ̀yìn gan mọ̀ tẹ́lẹ̀ gbàgbé. Àrọ́bá ni bàbá àtàn o bàbá àtàn làrọ́bá o gbogbo àwọn ọ̀tàn wọ̀nyẹn mi náà ti gbàgbé wọ̀nyẹn àfi èyí tí fẹ́ sọ lẹ́ẹ̀kan tó ní má sọ mọ́ àbí mo lè sọ ìtàn tí mo mọ̀ náà ni ìtàn bàbá yẹn ọmọ ẹ̀ máa ń tọ́jú ẹ̀ ẹ̀rù tàtà ìṣe yìí pàápàá lẹ́dẹ̀ ti ṣe ọmọ ẹ̀ máa ń tọ́jú ẹ̀ dáadáa ó
tó dẹ̀ máa ń tọ́jú bàbá yẹn gbà tí bàbá yẹn wá gun òkè àgbà ó wá di ọjọ́ yẹn wá ní bàbá gbogbo nǹkan tóun tẹ̀ ń ṣe fún yín yìí pàápàá òun táyà agbára òun tó ọ̀rọ̀ yìí dẹ̀ fẹ́ sún bàbá náà tọ́rọ̀ mi bá fẹ́ sún ẹ o kó wá lọ gbé mi sí etí odò ó bá dẹ̀ gbé bàbá yẹn ń gbé lọ sí etí odò omi kún bu bàbá yẹn òun gbé lọ ìgbà tó máa yá tọmọ yẹn tó tún máa gun òkè àgbà ọmọ tí bọ̀bọ́ yẹn bí ó wá tún gbé ọ̀kánkán bí tó gbé bàbá yẹn sí gangan lọmọ ẹ gbóhùn náà sí pé wàhálà ti pọ̀ jù ó ń dààmú bàbá yẹn wá dáhùn pé ó wá sí rẹ̀ ọlọ́run wá fún ní òye pé ibi lòun máa gbé bàbá òun wá ń jọ́ kínní àná kínní yìí máa ti di ìrún ó fẹ́ máa tàn lọ ni kí kínní dẹ̀ máa tàn lọ kóun tẹ ẹ̀rẹ̀ yẹ ní orí ọmọ yìí ó wá sọ fún ọmọ yìí pé kó jọ nítorí ọlọ́run ibi tó gbẹ̀hún sí yìí kó ṣáà ti gbẹ̀hún kó bẹ̀ kó gbẹ̀hún sí òkè pátápátá kó fòun lẹ̀ kó máa lọ nítorí bí yìí lòun gbé bàbá òun wá ń jọ́ kínní àná tó kú síbẹ̀ ṣùgbọ́n kínní ìwọ̀n dẹ̀ fẹ́ kó ràn ní orí tiẹ̀ torí òun ṣe fún bàbá òun ìwọ náà tóun bí ṣe fún òun ọmọ á dẹ̀ tún ṣerú ẹ̀ fún òun ò dẹ̀ fẹ́ kọ́mọ ṣerú ẹ̀ fún wọ̀ bí ọmọ yẹn ṣe kí bàbá ẹ̀ mọ́lẹ̀ yẹn bó ṣe gbé lọ́lé tó lọ tọ́jú bàbá yẹn nìyẹn bí ìní yẹn bí bàbá yẹn ṣe rí ní orí ọmọ yẹn nìyẹn tí yóò ṣẹlẹ̀ sí mọ́. alẹ́ ṣẹlẹ̀ sọ fún wa nǹkan tó ti ṣẹlẹ̀ sí tí ẹ lè gbàgbé tó jẹ́ nǹkan kàyéfì. àìmọye nǹkan kàyéfì o nǹkan kàyéfì oríṣiríṣi nǹkan mi wà tó jẹ́ kàyéfì téèyàn máa fojú rí nǹkan mi wà tó dẹ̀ tún jẹ́ kàyéfì téèyàn ò lè fojú rí ní nǹkan bíi kàyéfì bíi pé kéèyàn ṣe èèyàn léṣe àbí nǹkan kan àbí bí kan bíi tó ti ṣẹlẹ̀ tí ó dùn mọ́ yànnú bí ká èèyàn ṣe wà tí ò dáa ká hùwà tí ò dáa fún yàn. tó ti ṣẹlẹ̀ bí àyàn ti wú fún inú ẹbí fún yàn tó ṣẹlẹ̀ sí tẹ àwọn pa nǹkan yóò dá o tẹ́lẹ̀ gbàgbé bóyá tẹ́lẹ̀ ṣe ní àbí ẹ̀ ṣe fún téèyàn ò lè gbẹ̀san ẹ̀ àbí téèyàn lè ṣe fún yàn téèyàn lè gbẹ̀san. ẹni ọ̀yẹ́ mi o kàyéfì pọ̀ oríṣiríṣi nǹkan mìíràn wà nínú olómi ìwọ pẹ̀lú ẹ̀ lè jà kó sọ kàtán ọ̀rọ̀ fún ẹ kó sọ̀rọ̀ ńláńláńláńláńlá kí wọ́n dẹ̀ máa ro àròjinlẹ̀ pé tí bá fún ní èsì ọ̀rọ̀ yìí ó lè bí àánú àwọn ọmọ ẹ̀ àbí nǹkan kan kó bínú olómi á sọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ tí ò yẹ kó jáde lẹ́nu ẹ̀ á kàn sọ sí ẹ gbàgà ni yorùbá lólómi wà tó jẹ́ pé ọ̀rọ̀ míì á tẹríba á sọ ṣọ́rọ̀ mi yẹ bí ṣe sọ yẹn á tẹríba á fún ẹ lésì ọ̀rọ̀ yẹn á bẹ́ẹ̀ sọ dáadáa ní tẹríba ní fọkàntẹ̀ ìmọ̀lómi á kàn sọ̀rọ̀ ṣáká ni tínú máa bí ẹ̀rọ á kàn kú òun bẹ́ẹ̀ ni pé oṣù ọ̀rọ̀ lélẹ́yìí tẹ̀ ń bá mi sọ yìí à kó òun wájú ẹ̀ lọ́rọ̀ kàyéfì ni. ìyá ìṣe máa fẹ́nu sọ̀rọ̀ ohun tó ti ṣẹlẹ̀ sí mi tí mi lè gbàgbé nínú ara ọmọ àbí ní ara òbí tó dùn mí lẹ́mìí tí mi lè gbàgbé ó lè ṣẹlẹ̀. mímọ̀ òye irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi kọjá lọ ó ti pẹ́ sí ti lé lọ́dún méjì mẹ́ẹ̀ẹ́dógún ó ti ń lọ bí ọdún mẹ́tàlá àbí mẹ́rìnlá sí tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ sí tó dẹ̀ ká mi lára ó dùn mí lórí ẹ̀mí mi ó dẹ̀ wà lára mi ó ló wà fún àwọn ọmọ mi tó ṣìṣì tó lọ wo nìkan tó dùn mí kò sí nǹkan tí èèyàn tó máa ṣe fún mi tó dùn mí lórí ẹ̀mí mi ní ìka kú mo kọ́ ọ̀rọ̀ kún nǹkan títí lọ bá ti sọ àwọn ọmọ mi náà kú. ẹ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. ohun tó ṣẹlẹ̀ iná ló ṣẹlẹ̀ sí wọn iná lójú wọn tó fi lọ
wọ́n dẹ̀ pọ̀ kì í ṣe àwọn nìkan àwọn pọ̀ bí ọmọ yín mélòó ló kú ṣe tọ́kù ọmọ mi méjì ló lọ sí ọmọ mi méjì ló lọ bẹ̀ ló lọ sí lẹ́dùn ló ká mi lára ọ̀tẹ̀ ìwà lórí àwọn ẹ̀mí ẹ̀ bá ti tó bí ọmọ ọdún mélòó gẹ́tì di bọ́ìsì ẹ̀ ti di bàbá o èyí tó ti fẹ́ fẹ́yàwó ti fẹ́ fẹ́yàwó ẹ̀yọ́ bá ṣe freedom nínú wọn tó dẹ̀ gbogbo wọn kò sí èyí tó ti kàwé mẹ́wàá jáde nínú wọn. ok ẹ ṣe lè sọ bóyá ìmọ̀ràn téèyàn ti gbà yín tẹ́lẹ̀ múlò tó dẹ̀ ṣe ní láǹfààní. ìmọ̀ràn téèyàn gbà mí ní pé wà á ti fẹ́ ṣiṣẹ́ ilé mi yìí o ọ̀nà ti jìn èèyàn dẹ̀ gbà mí nímọ̀ràn ó ní kí n máa ṣèfù owó wọ́n ní máa ṣèfù owó mo dẹ̀ ń ṣèfù owó yẹn mi dájọ́ yẹn mi ṣe wàhálà mo ń lọ sọ́tún mo lọ sósì mi ṣe wàhálà mo ń dájọ́ yẹn màá ní dẹ̀ dájọ́ yẹn màá tó máa lọ bá mi ra símẹ́ǹtì ọ̀rà wá fún mi òun ló dá mi nímọ̀ràn ẹ̀ òyìn oníyẹn ló sọ fún mi pé kì í ṣe báyìí o dá mi nímọ̀ràn ẹ̀ o ìgbà tó dẹ̀ dá mi nímọ̀ràn ẹ̀ torí ọlọ́run dẹ̀ gba àkóso mi káyì mo yọ símẹ́ǹtì ìwọ̀ngbà tí máa bẹ̀rẹ̀ iṣẹ́ ilé yìí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wa nílé lọ́hùn lásìkò gbà yẹn tó wá lé àwọn ọmọ mi pé ìyà yìí pọ̀ pẹ̀lú àwọn ẹbí ọkọ mi lájọ ìjà yẹn pọ̀ gan kọ̀ọ̀rọ̀ kẹ́lé mi kẹ́lé àwọn ọmọ mi ní kẹ́lé èmi nìyá wọn èmi lè máa lé ẹṣin máa lé àwọn ọmọ kúrò nílé bàbá wọn lé wọn kúrò nílé bàbá wọn ṣáájájà yẹn ni mo fi dèrò bíbá ìmọ̀ràn tó níyẹn wá fún mi ń gbà yẹn ti fi yọ búlọ́ọ̀kù sílẹ̀ yìí òwe lọ́lọ́run fi gbé mi lékè mo fi dẹni tó nílé lórí lọ́jọ́ tè ìmọ̀ràn tó níyẹn gbà mí lọ́dún yẹn nìyẹn tí mo dẹ̀ rí pé ó jẹ́ nǹkan gidi tó gbà mí.